jẹ kẹhìndé iléeṣẹ yín ò ní dá òkè ó ti gòkè ò ní jábọ gbogbo àwọn tó dẹ wà lẹyìn ẹ tó ń bẹ ṣiṣẹ wọn á gbórí ẹsẹ ṣeunre ọrọ ẹ ò ní súnmọ àṣìṣe náà àtẹwé àgẹtì gbogbo gẹgẹ tó bá tẹlẹ ò ní jẹbẹ fún agbára ọlọrun ní mo báyìí ó sún láìkì yìí o ṣẹyẹ kẹhìndé á ní láìkì ẹ gan. Ìtẹ̀mọ nǹkan tó bá ọ̀rẹ́ ní láìkí ẹgbọ́n ni ọlọ́run ẹlẹ́dà ọlọ́run á nífẹ̀ẹ́ àdáwọ́lé ẹ ti yọrí sí rere yóò túbọ̀ máa yọrí sí rere ni ò ní jábọ̀ ọkọ mi ó ti ń gòkè ó ti ń gòkè ó ṣẹyẹ ìwọ máa rè lẹ mọ́ rárá gbogbo ẹyin ọmọ mi náà pátá kẹyìn máa rè lẹ mọ́ rárá òru ẹ ti. Ẹ ní relẹ̀ ayé ti mọ̀ ẹ́ àìní mọ̀ ẹ́ mọ́ ọlọ́run mi fi ṣàdánwò fún ẹ gbogbo àwọn èso tọ́lọ́run ṣe fún ẹ tó jẹ́ ọmọ ṣé wọ́n aṣojú ẹ̀mí ẹ ò ní wà lé kó máa bèrè aago nígbà tí ọmọ náà bá ń ṣe ohun re wọn ní dídé dúró ìṣẹ́jú kan fún ẹ kò ní bá ẹnu sáré kò ní bá gbogbo yín nù sáré ẹni ẹlẹ́nu rè ṣe bàbá fáwọn ọmọ yín. Ìyẹn ni ọlọ́lá àná bí mo ọmọ ọ̀la ẹ̀ sọ̀rọ̀. Ẹ ṣe wọ̀ ọ̀pọ̀ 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 ṣe